mo fòkun. Ọmọ wa ó fòkun rémi, ó fòkun rémi. Ìjẹ̀ṣà ó fòkun rémi o. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Prophet Joseph Olúdáre Ayọ̀túndé o. Mo ní ọmọ lọ́jọ́ yìí bí mo wá jọ dàrẹ́ kí gbogbo ọdún mo lẹ́ẹ̀bá ní kí gbogbo ọdún mo ní ọmọ lọ́jọ́ bí o. Mo ní bẹ́ẹ̀ náà ni ẹ̀dùn ṣàyájọ́ 20 years anniversary nínú iṣẹ́ ìránṣẹ́ o. Mo ní Olúwa tó pè yín màmá dúró sí yín o. Mo ní ṣe bẹ́yìn náà rèé. Mo ní Olúwa ló ti dé wà fákùnkàn tẹ̀yìn o. Mo ní ogún ọdún ló pé o. Èkíní, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Mo ní bẹ́ẹ̀ náà ni tó fi kógún ọdún. Mo ní bẹ́ẹ̀ náà ni ò nínú iṣẹ́ ìránṣẹ́ o. Mo ní ẹyẹ ìjáwá lọ Olódùmarè ọba ga, ọba tó pè yín, tó ń tì yín lẹ́yìn lójoojúmọ́ rọ́mọ níṣẹ́ ìfàyà tí ó. Mo ní nítorí wòlíì Ọlọ́run alààyè, mo ní ẹ̀jẹ̀ àjọ Olódùmarè ọba ga. Ọlọ́run Olódùmarè, mo ní ọba mi àjíkẹ́, ọba mi àjíkẹ́, ọba mi àjífọ́jọ́ gbogbo dàbí èyí. Mo ní bẹ́ẹ̀ náà ni ọ̀dá nìkan ṣe ìjọba ojú minimini tí mára dènà arúgbó ọjọ́. Ọba tó ṣọ́ Prophet Joseph Olúdáre dandan òní o. Bẹ́ẹ̀ ọ̀tá lérí pé wọ́n ò lépa, ọ̀tá lérí pé wọ́n ò bá wọn, ọ̀tá lérí pé wọ́n ò tẹ́ ìfẹ́kùfẹ́ òun lọ́rùn lára àwọn. Olúwa gbé yín bọ́ọ̀lù o. Ajagun ṣẹ́gun, ajagun má fi ti ìbọn ṣe òwò kẹfẹ́rẹ́ bí ìyà. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Ó ń jà fún yín, ó ń jà fún yín tilétilé, ó ń jà fún yín tẹ́ẹ̀fí Ọlọ́run o. Olú ayé, olú ọ̀run, mo ní kábíyèsí o. Ọmọ májẹ̀mú, mo ní bẹ́ẹ̀ náà ni òun ló pọ́dún kan sí lórí o. Ilé lẹ́ẹ̀bá wa ẹ̀wọ̀ òde, yàrá lẹ́ẹ̀bá wa ẹ̀wọ̀ kọ́mọ́lé. Mo ní ilé ìṣàní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí yín lọ́mọ gangan o. Ọmọ Ìjẹ̀ṣà mọ́dù apànàdà, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà èrìgì ìṣọ́nà ilé ẹ̀rú lọ́mọ wá sí mú náà lóko. Ìjẹ̀ṣà ló ń sí tòlótò lú ẹ̀rú lu yín ló ń sin pẹ́pẹ́yẹ. Ọmọ wa o, ọmọ ẹkùn aláǹgbọ̀ ọmọ àjòkù, ọmọ fígbàgbàrà jẹ́ ìmọ́lẹ̀ bí ìkọ̀dí àdìyàkà ìsàràgbà. Ọmọ tẹ́ni gbọ́ra o, ọmọ tẹ́ni gbọ́rẹ́. Ọmọ olóbì kan ò wá tiri wá, ọmọ olóbì kan ò tiri wọ̀. Èyí bá jẹ́ tẹ̀yìn àwọ̀ ṣàkó, ẹ̀yìn èyí tí ò jẹ́ tẹ̀yìn àwọ̀ tíjọ ẹranko búburú àmọ́ àrùn òkun jẹ lé bàbá tó bí yín lọ́rùn. Mo ní bẹ́ẹ̀ náà ni tó fi kọ́mọ kékeré ìlú ní ẹ̀wù ìpọ̀pọ̀ lójú òkun ní bọ̀dá fúnfúnná. Mọ̀mọ́ mọ́ tí kẹ́ ọ bàbá ńlá bàbá yín tó fi kó jáde lápò. Mọ̀mọ́ tí kẹ́ ọ bàbá ńlá bàbá yín tí wọ́n fi kó púpọ̀ fún. Mo ní ṣe bẹ́ẹ̀ ni bàbá òkúta kan gbà fún. Òkúta
gba méjì, òkúta mẹ́ta gba mẹ́ta, òkúta mẹ́rin gba mẹ́rin, òkúta márùn gba márùn, òkúta mẹ́fà gba mẹ́fà, òkúta méje gba méje, òkúta mẹ́jọ gba